báyìí là ń káralé ẹkú àti là ń kí ẹni tí a ti rí fọ́jọ́ méjì mẹ́ta bó nìkan ṣáàdúgbò yín bẹ̀yẹn ṣó ń sẹ̀ torí ó ń sẹ̀ síbí. Lónìí mo fẹ́ lọ sí ìlú Ondo. Gbogbo ẹ̀yin ọmọ Ondo pátápátá ẹ wá nǹkan fìdílé nǹkan ẹ wá gbọ́ kí ilé bàbá tó gbébí yín lọ́mọ. Gbogbo ẹ̀yin mọ̀ Ondo ẹ̀gìn ní ṣẹlẹ̀ bàbá tó gbébí yín lọ́mọ. Ondo ààrẹ ń jọjọ́ ògún. Ondo jàjà. Ondo bẹ́pẹ́ ò jàjà mọ́ ọ̀jàjà jàjà láwọn mọ̀ pé yín gbọ́dọ̀ là. Ondo ẹ̀kímọ̀gún ọmọ arí agogo ìdẹ̀mú mi. Ondo ẹ̀kímọ̀gún ará ìlágbẹ̀dẹ ọmọ awórun ti rúrọ. Ondo kan ò gbọ́dọ̀ jẹ́wọ́ irán wọn ò sì gbọ́dọ̀ wá gbòǹgbò ibẹ̀. Ọmọ rọ́wọ́rọ́wọ́ ọjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́ mọ́. Tolókó taládàá ni ó mọ rò lọ́nà oko. Ọmọ ẹ̀gìn ní ṣẹlẹ̀ wọ́n ní ṣe bálágbẹ̀dẹ mà ní rọrin. Wọ́n ní bẹ́ẹ̀ fíná nílé alágbẹ̀dẹ wọ́n á pẹ́ ẹ ṣe. Àní bẹ́ẹ̀ fíná nílé alágbẹ̀dẹ wọ́n á pẹ́ ẹ ṣe. Ṣé bí fíná gbogbo ẹ̀ pátá ń bẹ lẹ́nu alágbẹ̀dẹ. Ọmọ rọ́wọ́rọ́wọ́ ọjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́kọ́ tolókó taládàá ni ó mọ rò lọ́nà oko. Ondo ẹ̀kímọ̀gún ọmọ aṣeré pọ́ lórí àgbàrá kí yanrìn má gbọ̀n sí. Ará ìlágbẹ̀dẹ wọn kì í tẹ́wọ́ gbowó wọ́n pẹ̀ ń dálẹ̀ kí n mọ́ ọ lọ nílé bàbá. Ọmọ aṣeré pa níbi owó gbé ń so. Ọmọ múlà méjì sójú ṣẹyẹ ọmọ múlà méjì sójú ṣẹyẹ ọmọ ẹlẹ́wù wọ̀yí. Ondo kan ìlà méjì. Ondo méjì ìlà mẹ́rin. Ondo mẹ́ta ìlà mẹ́fà. Ìrèmọ̀gún ní ará ìlágbẹ̀dẹ ọmọ ẹ̀gìn mọ̀gún ẹ̀ṣẹ́ a ó máa ríra nígbà mìíràn. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀ a ó lọ sílùú mìíràn. Tó o bá fẹ́ kí a yà bàrà sí ìlú bàbá tìwọ tàbí tẹ̀yin ẹ dárúkọ ìlú yín sí comment section a ó débẹ̀. Tí mọ́tò bá débẹ̀ a máa gbẹ́rù plane. Tẹ́rọ̀plane ò bá débẹ̀ ńkọ́ a ó gbé jet. Ẹ ṣé gidi gan. Orúkọ mi ò yí padà. Adùnlóhùn lèmi jẹ́ Tasty Voice. Ó dàbọ̀ tún lè gbà kan náà.